Akọ́lẹ́yìn orúkọ mi náà ni Dr. Níṣẹ́ńlá. Gbogbo ọ̀tọ̀ wá fẹ́ kàn sí mi, o lè kàn sí mi lórí 081 36 38 2299. Gbogbo ìwọ tí ò ń tajà, sáré bá mi gbìyànjú iṣẹ́ yìí. Àwúrẹ́ yìí, àwúrẹ́ kékeré ni, àmọ́ àwúrẹ́ tó ṣiṣẹ́ ju owó ẹ̀ lọ ni. Gbogbo tó mọ̀ pé ò ń tajà àwúrẹ́ ọjà, àwọn tó ń lo àwúrẹ́, ó yàtọ̀ sáwọn tó ń lo ṣúlẹ̀ o. Bóyá o kàn ń ta bí i, o ń ta provision, o ń ta bí i àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ tó jẹ́ pé o nídìí ìtajà lé lórí. Ohun tó ń pè láwùrẹ́ ni ìtajà, òun ló ń pè ní àwúrẹ́. Àwúrẹ́ yìí dájú gan, àmọ́ ó kéré. Tí ẹ bá fojú kékeré wò ó, ó ṣeé ṣe kéèyàn lọ ṣe ńlá míì gan kó má ṣiṣẹ́ o. Bá mi sáré gbìyànjú ẹ̀, kí ló fẹ́ bá mi wá? Bá mi wá ewé ẹ̀tìpọ́n ọlá, ewé ẹ̀tìpọ́n ọlá, àbìfà gbúgbúrúgbú. Gbogbo alamọ ewé tó ń jẹ́ bẹ́ẹ̀, ẹ bá mi wá pẹ̀lú iyọ̀. Iyọ̀ yẹn lè jẹ́ iyọ̀ dídì, ó dẹ̀ lè jẹ́ iyọ̀ tí wọ́n sìl. Ó lè jẹ́ iyọ̀ bí àwọn dángọ́tẹ̀ kankan yẹn, tọ́rọ àwọn mí máa bèrè ìbéèrè ṣé iyọ̀ tó táńkókó ni àbí iyọ̀ tó ṣe kinní kan. Kò bá jẹ́ dídì, kò bá jẹ́ èyí tí wọ́n táńkókó, kò bá jẹ́ èyí tí wọ́n rọ sínú láìlọ́ọ̀nù tí wọ́n ṣe tó sìl. Bá mi wá méjèèjì yẹn. Tó bá ti rí méjèèjì yìí, méjèèjì yìí nìkan náà ló máa bá mi gbúmọ́ṣẹ́ o. A máa yà wá lẹ́nu pé èèwo lóníṣẹ́ ńlá tún gbé dé yìí, ewé ẹ̀tìpọ́n ọlá nìkan àti iyọ̀ ká gbúmọ́ṣẹ́. Báwo la ṣe máa fi máa ṣe é? A ó máa fi wẹ̀ láàárọ̀ láàárọ̀ lọ síbi ọjà wa. Ìwọ tó bá dẹ̀ jẹ́ wípé bóyá ọjà tiẹ̀ bí ọjà alẹ́ ni, bí àwọn tó máa ń ta ọtí nǹkan nǹkan lálẹ́, bí àwọn tó ń ta bread lálẹ́, ẹ bá mi gbìyànjú ẹ̀. Kò bá àjà alẹ́ náà ló ń lọ bí ọjà ẹ, bá mi fi ọṣẹ yìí, bá mi fi wẹ̀ lọ síbi ọjà ẹ. Kódà níbi tíṣẹ́ yìí dáa dé, a tún lè mú díẹ̀ nínú ọṣẹ yìí ká fi fọ ọwọ́ wa, ká fi wọ́n ibi tí a ti ń tajà. Àwúrẹ́ ìtajà tí ó dájú ni, ẹ bá mi gbìyànjú ẹ̀, á bá wa lára mu. Ẹ mọ̀ pé ogun tí a bá ti mú wá látọ̀dọ̀ oníṣẹ́ ńlá, tested confirm ni. Ìyá kan wá sọ́dọ̀ mi jọ kan, wọ́n ní oníṣẹ́ ńlá ṣó confirm. Torí ẹ̀ tí ì sọ bẹ́ẹ̀ ṣe máa ń sọ nínú fídíò yín pé ó confirm mu ni, mọ́mì iṣẹ́ yìí confirm. Àwúrẹ́ yìí confirm gan-an jọ, ẹ bá mi gbìyànjú ẹ̀. Ẹ dúpẹ́ fọlọ́run. 081 36 38 2299. Òun náà ni nọ́mbà mi, kò yí padà. Gbogbo ẹni tí ẹ bá ń chat wa, bẹ́ẹ̀ lẹnìkan pè mí bóyá lánàá, ó ní káàsán Dr. Níṣẹ́ńlá, fídíò kan tẹ post ni, òun fẹ́ béèrè pé ṣé tòótọ́ ni àbí báwo ló dẹ̀ ṣe béèrè. Irú àwọn question yẹn, òun ṣe question tó yẹ ká máa béèrè lọ́wọ́ ara wa. Tí ò bá confirm àní máa filẹ̀, tí ò bá pẹ̀lẹ́dẹ̀ lakọ ó lábo, ó yẹ ká mọ bá ṣe máa béèrè ìbéèrè. Kọ́lọ́run kò ṣàánú wa. Àdúrà wa gba bá a lára mọ́ ẹ ṣe.